pọ̀lúkú kì í ṣe kú tọ̀dọ̀ ọlọ́run ọmọ tí mo fi sílẹ̀ ọjọ́ mẹ́ta tó máa kú láàyè tá a máa sọ wípé ó ti kú mo wọnú ilé ẹ̀jẹ̀ mo bá kí ló fa ẹ̀jẹ̀ ṣó ń ṣe menstruation ni ṣó ń ṣe menstruation ni kò ṣe menstruation náà kò ṣe menstruation yẹn pé ó ti ní ọwọ́ ìkànnú so ẹ bá mi pariwo fún gbogbo àgbáyé o kí gbogbo èèyàn mọ̀ o pé nǹkan báyìí ni mo ń pa sùn mi ò lo sùn oorun mi ò pé o bí mo tún ṣe jí láàárọ̀ yìí ṣe ló dàbí pé wọ́n gbé ìtàn sí mi láyà báyìí ṣùgbọ́n ọlọ́run ni mò ń bẹ̀ pé gbogbo ọmọ nàìjíríà kò dúró tì mí pé kán ṣàánú mi náà èmi tí nǹkan dé bá èmi náà ni mo lè pariwo àwọn ò lè pariwo ṣùgbọ́n mo ti rí wọn nírìí wípé ọmọ tó kú yìí tí bá sọ pé bóyá wọ́n ṣe fẹ́ ló ṣe rí because tí ò bá yí bó ṣe fẹ́ ọmọ tèmi kú kò tí ì sí ẹni tó pè mí nú ẹbí wọn títí di ọ̀rọ̀ ọ̀la bàbá ẹ̀ tí mo pè ní bàbá fún cynthia tó yẹ kí n fẹjọ́ sùn mo ní ó block mi bẹ́ẹ̀ ni tí mo lè ok kóun náà ti ẹ̀ bọ́ síta kó sọ̀rọ̀ pé òun ò block bàbá yìí o ṣe ló parọ́ mọ́ òun o so a lot of things ni mo rí pé nínú ẹbí wọn ohun tó ṣẹlẹ̀ yìí wọ́n fẹ́ dé mọ́lẹ̀ ni wọn ò fẹ́ ká lójú ti ọ̀rọ̀ yẹn so tó bá yẹ kí wọ́n fẹ́ kójú ti ọ̀rọ̀ ni ó yẹ kí bàbá yìí lè bọ́ síta àbí kí ìyá ẹ̀ náà sọ̀rọ̀ pé ọmọ òun ò ṣe báyìí o ibi tó yẹ kí ẹ ti kíyèsí nǹkan nìyẹn báwo ló ṣe jẹ́ èmi báwo ló ṣe jẹ́ ìyá mohbad ló sọ̀rọ̀ ṣe ìpò ọ̀rọ̀ oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ìyá cynthia ò ṣe sọ̀rọ̀ bàbá cynthia ò ṣe sọ̀rọ̀ ṣé wọn lẹ́bí ni kó ń bọ́ sí gbangba kan sọ̀rọ̀ èyí tí wọ́n sọ̀rọ̀ ìròyìn abẹ́lẹ̀ ni ṣe ló yẹ kán kojú mi báyìí kán sọ pé sọ bẹ́ẹ̀ o ok ẹ wo orú obìnrin tó sọ pé I beg him severally demanding here tí mi ò dẹ̀ rí rí tí mi ò gbóhùn ẹ̀ rí tá a jọ sọ̀rọ̀ rí ẹ wo orú rọ́ yẹn irú ẹ̀yìn wá sọ pé òun apologize irú apology wo kò yé mi irú apology tó ń sọ ṣé o mọ̀ parọ́ yẹn ni I'm sorry lórí kíni so gbogbo àwọn kíní wọ̀nyẹn ló jọ mí lójú orin jẹ́ ohun tí a bí mi mọ́ tí mohbad náà tún jogún ẹ̀ lára mi lóòótọ́ mo ṣiṣẹ́ kápẹ́ńtà kò síbi tó bá ti lọ ṣiṣẹ́ kápẹ́ńtà yẹn orin la máa ń kọ nígbà tí ọmọ yìí kú ohun kan ṣoṣo tí mo fi lè máa rántí ẹ̀ náà ni orin yẹn ọ̀nà tí mo fi lè gbà dárò ni pé kí n ṣàlàyé ara mi nípa orin yẹn because ó jogún ba ni ó dẹ̀ ti wà nínú ẹ̀jẹ̀ ìyẹn kò nígbà tó mọ̀ mí kú mo wá ń compose pé kinní kan so orin yẹn ó jí abínibí ibi tí mo ti lè sọ gbogbo tó ń dùn mí báwọn tí ò bá gbórin yẹn kọ́ lọ gbọ́ dáadáa pé ṣé bàbá yìí kọ̀ọ̀kan ó kọ̀ déédé ń àbí torí pé ọmọ yẹn kú ó ń kọrin òun náà bẹ̀rẹ̀ sí ń kọrin no ó bá orin yẹn lẹ̀ ni kí n tó ijọ́ tí máa bí àbúrò ẹ̀ tí ó jẹ́ tó tẹ̀lé ó yọ ọdún márùn-ún ijọ́ ẹ̀ mo ti ṣe rẹ́kọ̀d so ó bọ́ orin lẹ̀ ni ìyẹn nípa ti orin oríṣiríṣi ọ̀rọ̀ lẹ́lòmíì sọ tí wọn ò mọ̀ jí because tẹ́lòmíì bá kàn gbé ọ̀rọ̀ míì sí pé bàbá yẹn ó ti ń ṣe gbá ó ti ń ṣàwo ó ti move on ìkíní ilé bàbá mi tí wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀ ẹ̀gbọ́n mi wọ́n ti kọ kí mohbad tó kú ó fi dá ilé ẹbí wa ni ẹ̀gbọ́n mi ló lọ kọ́ ilé yẹn so nígbà táwọn yẹn wá rí pé píṣọ mi sì sàn gbé sí lára wọn tún fọ́tò yẹn yí àlẹ́ mi sọ pé kinní so ẹni tó dẹ̀ tó kọ́ ó ti sọ̀rọ̀ síta ó sọ̀rọ̀ ní qh radio náà tí gbogbo àgbáyé gbọ́ so ṣé èmi tí mi ò ní kọ́bọ̀ ń bẹ̀ wọ́n sọ pé àbá ti kọ́lé o ó ti ṣe máṣẹ́ o wọ́n kàn fi ń da kéèsì yẹn rú ni ẹ̀yẹn ni pé àwọn tó ń ṣàánú bàbá yìí kí wọ́n bá ṣàánú ẹ̀ so kò sí owó kankan tó wà lọ́wọ́ mi èyí tó wà mo ti ṣàlàyé fún gbogbo àgbáyé náà bí mo ṣe ná tí ó dẹ̀ sí pé bóyá arúmọjẹ́ wà ń bẹ̀ ẹni owó tó wọ báǹkì ni náà tó wọ́ báwọn báǹkì àwọn iye tó wọlé wọ́n mọ iye tó jáde so kìdẹ̀ ń ṣe pé èmi nìkan ni mo wà in charge of that money ìyẹn mo sọ pé bukki jason ó wà wí ẹ̀ níbi mo ti ṣe statement of account lẹ́ẹ̀mejì tí àwọn náà ti rí pé bí nǹkan ṣe rí lélẹ̀ so mo sọ àwọn tí wọ́n ń sọ̀rọ̀ yẹn àwọn tó ń fúnni ní nǹkan náà béèrè kí ló mú dání lójú wọn bíi pé owó kan rẹpẹtẹ wà ń bẹ̀ mo sọ pé the maximum money tó wà ń bẹ̀ is ₦3 million that's ₦3 million so gbogbo owó yẹn even mo ṣe ń bá yín sọ̀rọ̀ gbogbo tó wà ń bẹ̀ kò tí ì wọ ₦2 million but lójú ẹlòmíì wọn exaggerate ẹ tí ò dẹ̀ sí tó jọ mọ́ bẹ́ẹ̀ kò dẹ̀ sí iye tí ó wọlé báǹkì ti gbé tí nǹkan bá dẹ̀ jáde wọ́n máa rí náà so gbogbo ẹ̀ ó wà transparency sí gbogbo àgbáyé láti pé kí wọ́n rí ṣùgbọ́n pọ̀ ó ní àwọn implication tó lè wà nú ẹ̀ tí bá ní kí n post
iru account yen how to pay bo se rire ti ru eni ti o fe fun e bi 10,000 ti o ti fun to wa lo fun justice for mobile se bi oni mama ba so ibanuje okan lo je fun mi pathology man so wa to announce after that won lo si leave at least tell the be question kokan lowe lati gba yin so o ti fi ye wa wi pe arumo je ni gbogbo ti won ka fun wa kesi yi sese bere ni o won pe e olohun gbagboya now eni tun pe o dake iwo to gbodo gbagboya o because a te se bere nipa kesi ni okay news ti mo gbo la ro en si je ki mo wi pe gbogbo ti won ka fun wa pe ro ni ibi ton mo ti lo se lohun pe sakama je ni gege bi omo eko now ki la wa fe se nsin ohun ti a ma se nsin ni pe a gbodo pe awon to wa nu alase boya awon tun sise nbe ni won sise yen perfectly kan bo wa yen elomi sibe because agbodo mo idiku to pa mu bad kesi sese bere ni o tori mi o ni dake o gbogbo aye ni mo de be so fun pe biku ti omo mi ku ki se ku atodan olorun wa so won da pe awon to lowo lowo awon ni won lese leko sugbon I lowo lowo mi ibi tin ba le fi oro enu mi soro de ni gbogbo agbaye won mo wi pe nkan kan be because tin ba ri diku to mo mo emi gan ni simi o orisirisi eyan lo ti ku nile sugbon ti e ba so pe olorun fe mu nkan kan jade ohun ni oro ku mo bad won ba mi wa idiku to po mo yi justice omo yi gangan lo ka mi lara because ede to fi sile yen tin ba tin ranti a ma so fun mi pe baba mi e ma gba o baba mi e ma gba o won ma ri diku yi o so bo de se ntan mi sona yen lo fun mi ni okun ara ati agbara oni ohun ni oni won de pa gbogbo ebi ohun awon majority wa sumo mi iyen gangan ni o je ki oro yen ku awon eyan ti mo ri leyin mi yen ni o je ki oro yen ku eyin na ewo ewo social media no to ko si ni bo ogun yan bolu wa lota ti e awon ota na mu awon oro mi to je pe won ko ma mole won de gbe si and another form mo si wo kan na re no so pe eh baba to rush lo si omo e baba to rush pe initially mi o suspect anybody but ni igba ti a wo oku yen ti mo be si n gbo oro lenu won mo wa ri pe yes ejo lowo ni mo to le je ki n dake ni pe ta ba ri justice won mo yi tori eyi ko tori eyi to n bo ta ba ri justice won mo yi ma le su ki se tori eyi o gbogbo youth ni kini ba wi o because tori eyi to n bo awon kan wa lorilede nigeria to bi pe ko si ti owo se ko si nkan ta gbara won o se so e je ki gbogbo youth na ko won support me lati pe carry justice won mo yi eyin na wo gbogbo owo ti won yo ni akoko ton fi lo wu ki le mi mo so won de won wu ton se ka ma ri justice ka pada lo si ni kini tumo pe won lo wu kini tumo e ko ye mi iyen lo dun mi kini tumo e justice yen agbodo ri a de gbodo mo iku to pa omo yi provide every single cupboard that is required for Mohbad's private autopsy. Don't even look for money. Don't look for money. Don't beg anybody for money. Don't even think about money. As far as this Mohbad's case is concerned, the ordinary president has taken over. Brekete family has taken over. So money ain't make you not be a problem again, no. Just okay, sir. Put yourself in the right frame of mind, make you do the right thing. Mama, yesterday, just carelessly, when somebody say make we give her account, make she support Mama with 50,000 naira. After I support Mama with 200,000 naira. Mama money there don't pass 1,000,000 naira for our account. As me and you they talk, you know, yesterday I know quick talk am because I know say we they do repeat broadcast in the evening. I don't know whether I mention her to Mama. So normally some people when we follow the program live in the morning, now in the evening when they drive go house, so some don't reach house now, and some of them they contribute.
So instead of saying, like that woman with the roast corn, some people still they send money into bracket a family account. We don't give her 1.4 million. We don't give her how much again, you know. And still money, still they come into the bracket a family account. You go see for the woman that roast corn, for the woman that roast corn. The mama, they just say for mama. Erasmus. Mama Erasmus, Mama Erasmus, Mama Erasmus. So, well, by the time, like yesterday now, we announced.